Orí ìbílẹ̀ àbínibí wà ní. Orí ìbílẹ̀ àbínibí wà ní. Èkútẹ́ títí mọ́tà music. Èkútẹ́ títí mọ́tà music. Àwọn olùmọ̀tẹ́ bá lóògùn sọ̀rọ̀. Àwọn olùmọ̀tẹ́ bá lóògùn sọ̀rọ̀. Ló sọ Èkútẹ́ tí mọ́tà music. Ló sọ Èkútẹ́ tí mọ́tà music. Èkútẹ́ o ẹ jẹ́ ká gbéga, Èkútẹ́ o ẹ jẹ́ ká gbéga, oní ìbílẹ̀ àbínibí wa ni Èkútẹ́ tí di modern music. Ká sowọ́pọ̀ o, ká sowọ́pọ̀ o, kó lè bá a tẹ̀síwájú. Mo kí dédé ènìyàn mi, ẹni ń wò mí láàárọ̀, ẹni ń wò mí lọ́sàn-án, ẹni ń wò mí lálẹ́. Mo kí dédé mẹ́fọ́ mi kú jọ mẹ́ta o. Orúkọ tèmi rí olóyè àgbà Ọlọ́runfẹ́mi Balógun Awolumate. Rími jẹ́ olúmálẹ̀ ti ìlú Ìràyè Rẹ́mọ. Rími dẹ́tù jẹ́ ṣíàmánu dídédé ọmọ olóró Rẹ́mọ náà local government yẹn ìjọba ìbílẹ̀ àríwá Rẹ́mọ. Ọ̀rọ̀ nípa Èkútẹ́ wọn ní ṣe pẹ̀lú ọdún orò, ohun tí mo wá ṣàlàyé rẹ̀ rí ènìyàn ni. Èkútẹ́ àkọ́kọ́ ràn kí nílẹ̀ túmọ̀ Èkútẹ́. Èkútẹ́ jẹ́ ohun rí wọn bá ẹni yọ nínú fa níbo ń bọ̀ náà ti Ilé-Ifẹ̀ náà láti Rẹ́mọ láti Ilé-Ifẹ̀ kọ́ ń bá àtẹ̀dò sígbó Rẹ́mọ ń bẹ níbo dáfa níbẹ̀ ìfarọ́ kí wọ́n náà jẹ́ nínú ọ̀rọ̀ tí yọ orin Èkútẹ́ yọ níbo yọ orin Èkútẹ́ rí Èkútẹ́ náà kọ́ ń gbọ́yàn fọ́ dàǹgbòrókù sọ Èkútẹ́ dàǹgbòrókù sọ Èkútẹ́ ikú sọ Èkútẹ́ mo bá wọn sọ Èkútẹ́ o dàǹgbòrókù sọ Èkútẹ́. Ifá tí wọ́n dá lọ́jọ́ náà òun ni wọ́n ti yọ Èkútẹ́ torí Ifá lẹ́yìn ló kọ́kọ́ kọ ní Èkútẹ́ síta. So láti gba ẹ̀yìn dẹ̀ làwọn bàbá gbà tán wá tẹ̀dó sí gbó Rẹ́mọ bí ìdí tẹ́sí lè rí pé orin Èkútẹ́ jẹ́ orin tí a lè pè ní ojúlówó orin ìbílẹ̀ orin ìṣẹ̀ṣe nílẹ̀ Rẹ́mọ. Rẹ́mọ ló ní Èkútẹ́, Rẹ́mọ ni wọ́n ti ń kọ ní Èkútẹ́. So orin tó ń kọ ní Rẹ́mọ ni ìyẹn ní àkọ́kọ́ bí Èkútẹ́ ti ṣẹ̀ láti ayé àkọ́kọ́ débí nìyẹn. Kí ni Èkútẹ́ wá ní ṣe nígbà tó jẹ́ pé orin tí àwọn bàbá ńlá wa kọ láti Ilé-Ifẹ̀ dé igbó Rẹ́mọ tó di ìlú Rẹ́mọ tó gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ lónìí. Òun wá ní pé wọ́n wá wò pé ọdún orò jẹ́ ọdún tó fi ìdí múlẹ̀ ní Rẹ́mọ tí wọ́n máa ṣe. Báwo ni wọ́n ṣe máa ṣe tó máa dùn tó máa tẹ̀síwájú làwọn bàbá wa ṣe wá wò pé ó dáa ẹ jẹ́ ká máa ní ọjọ́ kan tí a máa kọ́kọ́ ṣe orin Èkútẹ́ gẹ́gẹ́ bíi pé orin tí wọ́n ṣe tí àwọn bàbá wa kọ láti bídì nìyẹn bí wọ́n ti ń kọ lóròǹké tó ròǹké tí gbogbo àwọn ibi nǹkan tó wà lọ́nà lọ́tún lósì tó ń kúrò náà ṣe wá mú pé lára ìwòsàn tó lódùmarè jogún fáwọn táwọn fi dégbò Rẹ́mọ nìyẹn náà ṣe wá mú Èkútẹ́ lókùnkúndùn sínú Rẹ́mọ tí wọ́n ti máa ṣe ní ọdún rò. Orí Èkútẹ́ wọ́n wá jẹ́ orin tí wọ́n fi ń ṣe àtúnṣe fẹ́ni tó hùwà ìbàjẹ́ fẹ́ni tó hùwà tí ò dáa lọ́mọdé ni lágbà ni lọ́kùnrin ni lóbìnrin ni lọ́mọdé lálejò nílẹ̀ Rẹ́mọ. Orin Èkútẹ́ jẹ́ orin tí wọ́n fi ń ṣe àtúnṣe tí wọ́n fi ń sọ kìlọ̀ ìwà ìbàjẹ́ fún yàn. Àkọ́kọ́ ìwúlò orin Èkútẹ́ ni. Orin Èkútẹ́ wá jẹ́ orin tí kò sí ìlù kankan níbẹ̀ rárá àti rárá tó jẹ́ pé bí àgídìgbo, igbá, ṣẹ̀kẹ̀rẹ̀, agogo, èkúfọ́ ìgò, àjà, àwọn nǹkan ṣẹ̀kẹ̀ àwọn nǹkan tí wọ́n kó jọ nìyẹn tí wọ́n fi ń ṣe orin Èkútẹ́ tó dẹ̀ ń dùn tó ń lárinrin láti ìgbà ìwáṣẹ̀ bá ṣe bá nílẹ̀ Rẹ́mọ tó dẹ̀ ṣe wà títí láéláé nìyẹn. Ṣùgbọ́n nígbà táwa náà tó wá wò pé kíní yìí máa tún dùn sí i pàápàá tá gbọ́ pé Alhaji Síkírù Àyìndé Barrister ni wọ́n sọ wéré di fújì kí fújì náà tó do nǹkan tó wá kárí ayé. Ní èmi personally èmi olóyè Ọlọ́runfẹ́mi Balógun Awolumate tí mo jẹ́ olúmalẹ̀ tí mo ṣe ronú ẹ̀ nìyẹn ní 1998 tí mo wá sọ orin Èkútẹ́ yẹn pé ká ṣe lọ́nà méjì eléyìí tá máa ṣe lọ́dún orò ní ẹ̀ẹ̀kan lọ́dún tá a jogún bá ká máa ṣe yẹn lọ. 98 yẹn lèmi náà wá sọ orin Èkútẹ́ di modern music ni mo wá fi ìlú sí tá fi gìtá sí tá fi keyboard tá kó gbogbo ìlú tó lóríṣiríṣi ìyẹn náà la tún ṣe ní gbogbo àwọn èèyàn dẹ̀ ti ń gbọ́ káàkiri all over the world kò síbi tí wọ́n ti ń gbọ́. Èmi ni mo sọ ìyẹn di ti ìgbàlódé ṣùgbọ́n eléyìí tí a jogún bá yẹn tó jẹ́ pé bí agogo, ṣẹ̀kẹ̀rẹ̀, igbá, àgídìgbo, àjà
òun ni wọ́n fi ń ṣe yẹn. Ìyẹn sì ni a máa ń ṣe ní ọjọ́ ìsémọ́ orò ó di ọ̀la. Ìyẹn la máa ń ṣe níjọ́ ìsémọ́ orò ó di ọ̀la, tí ìyẹn náà dẹ̀ ṣì wà bẹ́ẹ̀ tó dẹ̀ ń dùn tó dẹ̀ ń lárinrin. A dẹ̀ fi àsìkò yìí ń sọ fún ẹ̀yin èèyàn wa, ọmọ Rẹ́mọ ni, ọmọ ìpínlẹ̀ Ògùn ni, ọmọ Yorùbá lápapọ̀ ni, a fi àsìkò yìí ń bẹ̀ yín pé ẹ bá wa gbé orin Èkùtẹ̀, ẹ bá wa gbé ga. Orin Èkùtẹ̀ ó jẹ́ orin tó dùn tí a fi máa rántí ìgbà ìnì, àwọn ìgbà ìnì, tá fi máa rántí àwọn ancestors wa bí a ti ṣẹ̀. Ẹ̀bẹ̀ ní ṣe, ẹ̀bẹ̀ ní túbọ̀ gbórin Èkùtẹ̀ kó túbọ̀ náà. Orin rà lè sọ fún wa rántí àwọn ancestors wa bí a ti ṣẹ̀. Ẹ̀bẹ̀ ní ṣe, ẹ̀bẹ̀ ní túbọ̀ gbórin Èkùtẹ̀ kó túbọ̀ náà. Orin rà lè sọ fún ojúlówó bí àpẹẹrẹ Ògodó ni orin ìbílẹ̀ wọn ní Ẹ̀gbá, Bọ́lọ́jọ̀ ni orin ìbílẹ̀ wọn ní Yewa, Yẹngbẹ̀ ní orin ìbílẹ̀ Ìjẹ̀bú. Àwa Rẹ́mọ, Èkùtẹ̀ yìí gangan lórin ìbílẹ̀ tí a jogún ẹ̀, tó dẹ̀ jẹ́ pé Ìrẹ̀mọ láti Ilé Ifẹ̀ làwọn bàbá wa ti kọ́ wá síbí. Bí wọ́n ti ń bọ̀ tó rò ń ké tí gbogbo ẹ̀ ń ké, ó pẹ̀lú nǹkan tó ń fi ṣẹ́gun tó bá sọ Rẹ́mọ di gẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀ lónìí, tó wá gbé àtìgà lónìí. Torí náà ẹ bá wa gbé orin Èkùtẹ̀ lárugẹ, kẹ́ túbọ̀ bá wa ṣe. Ẹ̀yin tẹ́lẹ̀ tí bá ń gbé lárugẹ, iná ò ní tọ́wọ́ yín. Gbogbo ibi tẹ́ ti ń mówó tí ẹ ti ń ná sí orin Èkùtẹ̀, nílé ni lájò lẹ́yìn odi, ẹ máa túbọ̀ máa tẹ̀síwájú ni. Ẹ̀dáwó kì í dá lẹ́gbàrà, ẹ̀dá ò ní dá yín. Ọlọ́run á túbọ̀ sọ ní kálukú yín di ńlá. Ẹ̀sìn tó ní kálukú wá ń sìn, Olódùmarè á jẹ́ kó rọ̀ lọ́rùn, á jẹ́ kó rọ̀ lọ́rùn. Ẹ bá wa náwó sí ìbílẹ̀, káwa náà lè máa fi yangàn pé tí Ẹ̀gbá bá lórin tí wọ́n ń kọ gẹ́gẹ́ bí Ògodó, tí Yewa bá lórin tí wọ́n ń kọ gẹ́gẹ́ bí Bọ́lọ́jọ̀, tí Ìjẹ̀bú bá lórin tí wọ́n ń kọ tí wọ́n gbé lárugẹ gẹ́gẹ́ bí Yẹngbẹ̀, àwa Rẹ́mọ nìkan ni a ní orin Èkùtẹ̀ làwa náà gbé lárugẹ. Ọlọ́run Olódùmarè ìbátan kẹ́ gbé lárugẹ tó, Ọlọ́run á gbé yín lárugẹ jù bẹ́ẹ̀ lọ. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Olóyè Ọlọ́runfẹ́mi Balógun Awọ̀lúmátẹ̀. Èmi ni Olú Ìmàlẹ̀ fún orò ní Ìráyè Rẹ́mọ. Èmi náà tún ni alága fún gbogbo ẹgbẹ́ olórò pátápátá ní Rẹ́mọ North Local Government, ìyẹn ìjọba ìbílẹ̀ Àríwá Rẹ́mọ. Èmi gangan ni Olú Ìgbárùnmalẹ̀, Ọba Ìmàlẹ̀. Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa. Ẹ ṣé mo dúpẹ́ o. Mo wá fi èmi Ọba Ìmàlẹ̀, mo wá fi orúkọ Ìmàlẹ̀ yẹn náà tún ṣàdúrà fún yín. Olódùmarè á jẹ́ kó gbogbo àdúrà tí mo ṣe náà á jẹ́ kó gbà. Àwọn Ìmàlẹ̀ náà á jẹ́ kó gbà. Olódùmarè á lọ́wọ́ sí i, á láṣẹ sí i. Bí mo ṣe sọ yìí bẹ́ẹ̀ ló máa rí, torí ibi ẹtẹ́bẹ́ bá ń bú yín bẹ́ẹ̀ ni máa rí. Òròjọ́ tí oró ìtọ̀ bá múlẹ̀ báyìí, lójó dandan náà ló máa jẹ. Ọjọ́ tí ọká pàpà ṣẹ̀ṣẹ̀ lọ́rọ̀ oníṣẹ́ tí mo sọ fún yín á ṣẹ bẹ́ẹ̀, mo wí bẹ́ẹ̀, Olódùmarè á gbà bẹ́ẹ̀. Ẹ ṣé mo dúpẹ́.